níbikíbi tó o bá ti ń tẹ́tí sí rédíò àfínjú aago 12 ọ̀sán ti lù. ẹ bá mi pè é o. kí lorúkọ rẹ̀? rédíò àfínjú. gbogbo èèyàn ló ń gbọ́ àfínjú. gbogbo èèyàn ló ń gbọ́ àfínjú. lórí WhatsApp àfínjú, Instagram àfínjú, Facebook àfínjú, lórí X àfínjú, lórí YouTube àfínjú, lórí TikTok àfínjú. kí lorúkọ rẹ̀? àfínjú. ẹ bá mi pè é o. àfínjú. rédíò àfínjú. gbogbo èèyàn ló ń gbọ́ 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 àfínjú. rédíò àfínjú. rédíò àfínjú. rédíò àfínjú. maka akụkọ okwu gbasara ndọrọndọrọ ọchịchị, egwu ma ọ bụ ihe na-eme na Naịjirịa ma ọ bụ ihe na-eme na mba ofesi, omenani, mgbasa ozi, ihe ndị a niile dị na redio Afinju. N'eziokwu, redio Afinju bụ nke izizi na redio stations na Osun steeti. Redio Afinju bụ amaala n'ịgbasa ozi. olókoòwò ẹ súnmọ́ bí ẹ̀yin oníṣẹ́ oṣù náà ẹ mọ́ gbẹ̀yìn ẹ̀yin olókoòwò kékèèké tẹ́ ẹ nílò ìrànlọ́wọ́ owó ẹ tara ṣàṣà máa bọ̀ ètò káràkátà lórí rédíò àfínjú ni kẹ́ ẹ mọ́ gbọ́ báyìí o. lórí ètò yìí ni wọ́n ti máa sọ ìmọ̀ràn fáwọn oníṣẹ́ ọwọ́ àtòníṣẹ́ oṣù, ìròyìn látọjú ọjà náà ń bẹ́ńbẹ́ láti mọ bí nǹkan ṣe ń lọ káàkiri àwọn ọjà wa. ìrànlọ́wọ́ owó fáwọn olókoòwò kékèèké ò ní gbẹ̀yìn lórí ètò. ètò káràkátà máa gbìnà yá ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday lórí rédíò àfínjú ní déédéé aago 12 ọ̀sán. ẹ wò ó ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n ìtọ́wò ni ẹ fi máa dùn ọbẹ̀. ẹ lọ tẹ̀lé rédíò àfínjú káàkiri àwọn àtẹ ayélujára kẹ́ ẹ lè jẹ mùkúntù ètò káràkátà. Adedayo Oderinu ọmọ wọn lẹ́sẹ̀ kò jọmọ ó nù ni ó máa tọ́kùn ètò káràkátà. ìdàgbàsókè ọrọ̀ ajé ló jẹ wá lógún. alhamdulilayi rabbil alamin. Ramadan ọdún 1446 tún wọlé bá wa láyọ̀. ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì rédíò àfínjú káàjọ kórajọpọ̀ sí Ọlọ́run Allah látara àwẹ̀ gbígbà, fífi ọ̀rọ̀ láti inú ìwé mímọ́ alukuran ṣe ara wa létí, ìrun pípè àti ìpè ẹ dìde ẹ mú sáàrì jẹ. nínú oṣù mímọ́ oṣù lámúlánà yìí, ẹ jẹ́ kí ìjẹ́ ọmọnìyàn àti inú rere yín ó pọ̀ gẹ́gẹ́ bí ìmánì yín ti pọ̀ tó. ẹ sì wá ọ̀nà yín padà sọ́dọ̀ Ọlọ́run Allah kí oṣù Ramadan yìí kó fọ ọkàn yín mọ́ kó sì tan ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà yín. fún ṣíṣe agbátẹrù àti ìpolówó ọjà, ẹ pè rédíò àfínjú lórí 09111000035 09111000035. ẹ sì lè tẹ̀lé rédíò àfínjú lórí gbogbo ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa pátá: Facebook, YouTube, TikTok pẹ̀lú X. Taqabbalallahu minna wa minkum. àṣà kì í ṣẹgbẹ́ kúnnúgbà láwùjọ òkodoro ọ̀rọ̀. rédíò àfínjú kì í ṣẹgbẹ́ wọn. ìgbà ọ̀tún wọlé mi o kọ́nà mi ò làbọ̀jọ́ bá ń yọ o. May I tread the path of shame and sorrow no more. Tètè dá mi lóhùn ọlọ́jọ́ òní fààyò rẹ̀ bá mi ṣe o. Kó wá sẹ́kún mi dẹ̀rín kígbe ayọ̀ ó sọ lọ́dẹ̀ tèmi. Let it rain for me, showers refreshing, let it fall. May my joy be full, my cup run over. Aládé ire, alágbàlá ayọ̀, ṣàánú. Hold me in your hands and take me to the promised land. Súre fún mi o.
retí ire o, mo lè ríṣẹ́ o, ọba mímọ́ títí o. May I walk the path of pain and misery no more. Kọ́tà mi jófin ìkámọ́ níṣe níbi kò sunkún kíkan o. Mo wá àfàyè mi ṣẹ̀rí, kiri ayọ̀ ó máa bá mi rìn kiri. Let it shine for me, colors abiding, beautiful lights. May my life reflect your awesome glory, Baba. Aládé ire, alágbàlá ayọ̀, ṣàánú. Hold me in your hands and take me to the promised land, Baba. Súre fún mi, Gbàdúrà fún mi o. gbogbo mi olùbọ̀ ìlànà kò mí Olúwa ire. Dákun wá súre fún wa o. Súre fún mi, Àmà ti dé gbogbo mi sọ́dọ̀ rẹ̀ o, Baba. ìlànà kò mí Olúwa Lànà fún wa, gbé wa gòkè láyé bàbá. Súre fún mi, Kékeré kan o. mi ìlànà kò mí Lànà fún mi o, bàbá. I wanna soar like an eagle, wanna run like a deer, wanna step into my goodness every day. I wanna soar like an eagle, wanna run like a deer, wanna step into my goodness every day. For my sorrows, give me gladness. For my troubles, give me peace. I'm your son and you're my father, El Shaddai. For my sorrows, give me gladness. For my troubles, give me peace. I'm your son and you're my father, El Shaddai. Súre fún mi o, mo mi retí ire ayọ̀ dàbọ̀. Súre fún mi, mo mi retí ire ayọ̀ dàbọ̀. Súre fún mi o, mo mi retí ire ayọ̀ dàbọ̀ tètè. Súre fún mi, mo mi retí ire ayọ̀ rẹ. Ọba onílé ire, kire wọlé mi lọ́kọ̀ọ̀kan o. Súre fún mi, mo mi retí ire ayọ̀ rẹ. Ọba onílé ire, kó wá fàyè mi ṣe gbogbo. Súre fún mi, Dákun bàbá. mo mi retí ire ayọ̀ rẹ. Ó di mú kúrú, ó di mú kẹ́, ayé ẹ bá mi jíjó ire. Súre fún mi, mo mi retí ire ayọ̀ rẹ. Olúbùkọ́lá bò ní dáadáa ni adúpẹ́ ọ̀dẹ̀ ọ̀dà bí ọ̀dẹ́ dùn bó o lórí àlàáfíà la wà. wọ́n tiẹ̀ ní lọ́dọ̀ tí 700 naira lẹ́yìn rẹ̀ po ní ìlú tọ̀dọ̀ tí yín irú epo èwo epo tó hùwò ni. torí póríṣiríṣi ṣé epo pẹtiróòlù epo pupa. Ẹ káàárọ̀ ẹ káàbọ̀ sórí ètò Káràkátà. My name is Adedayo Oderinu. I told you before that Káràkátà since last week has become a bilingual program. It will go in English language and Yoruba language both simultaneously because there are things we would need to explain to you about getting jobs, about managing your business that requires the use of the English language. But then the use of the Yoruba language is still very prominently featured on the program. This is Káràkátà coming to you from Radio Afenju. Don't forget, Radio Afenju is your broadcast platform with an impeccable dimension to broadcasting, reaching you from across several social media platforms. On Facebook, the name of the page is Radio Afenju. You could go follow, like, and follow the page. On YouTube, the channel is Radio Afenju, and then you could go subscribe to that channel too. You could also listen to our audio stream via the website www.afenjufm.com. You listen to us loud
clear and crispy sound from anywhere in the world. Again, my name is Adedayo. Oderinu wọ́n máa ń kì mí lọ́mọ lẹ́sẹ̀ kò jọ mọ́ nù bísí mẹ́rin tutù tí sì ń tẹ́ni lọ́rùn jòmí yìí lọ. Tẹ́ ẹ bá kì í ní ọlọ́fà mọ́jọ́. Ọlálọ́mí Abíṣojú kọjá káàdì kátàkìtì lọ́rùn fàgbígbà náà lẹ́ẹ̀tún gbà á. Ẹ jẹ́ rán yín létí wípé ètò káràkátà ń wá sójú wòran yín ní gbogbo ọjọ́ Tuesday lọ́jọ́ Ìṣẹ́gun ọjọ́ Tuesday ní dédé aago 12 báyìí. Àwọn nǹkan tá a sì ṣe lórí ètò wọ́n pọ̀ díẹ̀. Àkọ́kọ́ a ṣèdánilẹ́kọ̀ọ́ nípa bá a ti ríṣẹ́, bá a ti wẹ̀yàn kankan lẹ́nu iṣẹ́, bá a ti ṣàmójútó okòòwò, a pèsè ìrànlọ́wọ́ owó fáwọn olókoòwò kékèèké, a gbé yín lọ sójú ọjà láti mọ tí ń lọ káàkiri àwọn ọjà wa àti nípínlẹ̀ Ọ̀ṣun àti káàkiri àwọn ìpínlẹ̀ yòókù. Bákan náà la sì rí i dájú pé à ń gbé àwọn ìrànlọ́wọ́ kọ̀ọ̀kan wá sí ojú wòran yín ní òrèkóòrè. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa káàkiri àwọn àti ìbánidọ́rẹ̀ẹ́ lórí Facebook page wa ní rédíò àfẹ́jù, lórí YouTube channel wa ní rédíò àfẹ́jù. Bákan náà ẹ lè gbọ́ audio stream wa lórí website www.afenjufm.com. Abala méjì ni ètò mú wá lọ́jọ́ tòní. Ìkan ó lọ lédè òyìnbó, ìkan ó lọ lédè Yorùbá. Ètí ó lọ lédè Yorùbá ẹ ti mọ̀ pé ọjà nìyẹn ó jọmọ́ ọjà lélẹ́yìn ó jọmọ́. Ṣùgbọ́n kí n tó ṣèyún ọmọ dúdú tá a jọ wá ó ti wà ń kálẹ̀ sojú fẹ́tẹ́fẹ́tẹ́ ń wò mí lọ́ọ̀kan kí àwọn ará ilé kú ilé wọn sáti gbóhùn rẹ̀ lẹ́ẹ̀kan. nǹkan kan tí mo tiẹ̀ fẹ́ pe àkíyèsí yín sí ni pé mi ò láìkì bí ẹ ṣe fo èèbò dárúkọ yín tẹ́ wá kíra yín lédè Yorùbá. Ó yẹ kí n tó kì ní Yorùbá. ẹ kì ní òyìnbó ni. Ó yà kí Ìjẹ̀ṣà léèbó. Irọ́ ẹ̀yin lẹ́sẹ̀ èmi kọ́ mo ṣe. Rárá o. bẹ́ẹ̀ bí ó bá dárúkọ mi pé Olúwabùkọ́lá Ọláwùmí lórúkọ mi. Nígbà mo wá ní Adédayọ̀ lẹ́nu tí mo translate ẹ̀ sí ìbò. no ẹ lè fẹ́. My name is. Jẹ́ ń gbọ́ Ìjẹ̀ṣà orí Ìjẹ̀ṣà. Irọ́ ẹ ti sọ pé my name is Adedayo Oderinu so yẹ kẹ́ lè sọ wípé. ẹ̀yin aráalé ẹ kúlé àkó ètò lọ́jọ́ tòní ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa Káràkátà mídòmídò lórí rédíò àfínjú. Ẹ ti mọ̀ wípé kí ayé yín lè tẹ̀síwájú kọ́nà yín bá lè dá la ṣe máa ń wá sórí ètò ní gbogbo ọjọ́ mẹ́jọ ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Mo ti dé lónìí, mo ti dé láṣẹ Èdùmàrè nítorí pé mo ṣèlérí fún yín lọ́sẹ̀ tó kọjá pé a pàdé inú ọjà ṣùgbọ́n fún ìdí kan àbí ìkejì a pàdé inú ọjà lónìí. Ọjà àwọn èèyàn ní tàn mọ́. No mi bírèkì àti wọn. Ọjà wọn ní tàn mọ́. No kò rí bẹ́ẹ̀. Wọ́n ní àlùkáwà ní ẹrù Ọlọ́run. Ó de dáadéhùn. Láàárín èmi àti yín ó wà ní ọwọ́ mi, ọwọ́ ọ̀gá mi àtọwọ́ Ọlọ́run. Kí Olúwa kí ó ó ṣe ìlérí fún àwọn aráalé ó dẹ̀ make sure pé ó dalẹ̀ ìlérí yẹn. Ọ̀gá kí ló wá dé tẹ̀ pinpin mọ́ mo ṣèlérí. Ebi fúnra rẹ ló ṣèlérí lọ́sẹ̀ tó kọjá. Ẹ ti mọ̀ pé bí ò bá ṣàṣẹ ìlọ́ọ̀bì kankan ẹ mọ̀ dá wọn lóhùn. Ọ̀bẹ̀rẹ̀ àṣẹ. Olúwabùkọ́lá Ọláwùmí lórúkọ tèmi jẹ́ mí lọ́mọdé ṣe òṣèré onílòbí. Ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ́ Yorùbá ní Ìjẹ̀ṣà Òrídìí Ìṣáná wọn ní ilé lẹ́rú bàbá tèmi ti múná lọ sóko. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí mídò Káràkátà. Nílé ọ̀dọ̀ tiwa a ní gáàsì lé a ní lóko owó ló pọ̀ tó bẹ́ẹ̀ kò nídìí kéèyàn sẹ́ mọ́. Ìjáwó lẹ́dẹ́. Kò nídìí kéèyàn sẹ́ mọ́. Ìjáwó lẹ́dẹ́. Kò nídìí kéèyàn sẹ́ mọ́. Ìjáwó làwọn aráàlú yín dé. Láti lé kí ọmọ rúná lóko. Ìjáwó làwọn aráàlú yín dé. Iná ń bẹ lóko. Ìyún túmọ̀ sí pé. Kódà iná ń bẹ lọ́nà oko. Ìwádìí báwa sí ẹ̀yìn iná lérí àmọ́ á sí. Ìlú iṣẹ́ upgrade ni ẹ̀yin náà ti mọ̀ pé ìlú ìṣẹ̀ǹbáyé nílùú mi. Ẹ sọ. Ọ̀dà náà lórí ètò lọ́jọ́ tòní ká tó tẹ̀ wájú ẹjẹ́ àkọ́kọ́ gbórin eléyìí náà látọ̀dọ̀ olóògbé Síkírù Àyìndé Barrister wọ́n pè ní iṣẹ́ lóògùn iṣẹ́. Ó máa ń wù mí púpọ̀ láti mọ rán wa létí àwọn ọgbọ́n tó wà nínú orin iṣẹ́ lóògùn iṣẹ́ ọ̀rẹ́ mi múra síṣẹ́ iṣẹ́ la fi ń dẹni gíga bam ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ eléyìí náà à ń bọ̀. Iṣẹ́ lóògùn iṣẹ́ ara mi ò lọ́kùnrin lóbìnrin tẹ́ bá mọ́ṣẹ́ tèwé dàgbà mọ́ bẹ́ẹ̀ ni ẹ máa ṣọ̀rẹ́ o. Iṣẹ́ la fi ń dẹni gíga láyé báwo rẹ̀ nífẹ̀yìntì láyé o. Gẹ́gẹ́ bí ọ̀lẹ láàrí báwo bá rẹ̀ nígbẹ́kẹ̀lé o. Àtẹ̀rámọ́ṣẹ́ ìjọmọ́ mi o.
látẹ̀lẹ́wọ̀ ẹ̀dá o wọ́n ní kí ẹ̀dá o. báyìí bá rí ẹ̀kọ́ yẹ̀ sí lé ní o nítorí kò tí lówó lọ́wọ́ má gbàgbé ìtẹ̀pámọ́ṣẹ́ ara mi o gbéṣẹ́ ọ̀hún ló ṣe tó fi lówó lọ́wọ́ ṣọ́ra fún kùnú ọmọ ádámọ̀ o ọlọ́run má ṣe wá lólo àtijọ́ ẹnu tí aráyé fi ń pàdégún o ni wọ́n fi ń sọ wípé adé òògùn jẹ́ kó dẹ́ni tó ra kó kó fèsì ọmọ àdámọ̀ kan tí máa yín mú sí ẹni papọ̀ ohun tá ò bá ṣìyà fún o wọ́n ti ní kí ọjọ́ rárá ohunkóhun tá a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni mímọ́ ọ̀yọ́. ìyá ń bẹ fọmọ tí ó gbọ́ o ẹkún ń bẹ nílẹ̀ ṣáká ló dájú fọmọkọmọ tó ṣaláì gbọ́ràn wọn. gbogbo ṣẹ́kíṣẹ́ tá a bá ń ṣe ìwọ̀n yóò tá a bá ń ṣe fàlùbáríkà sí ọ̀bọ̀ lọ́la fàlùbáríkà sí ọ̀bọ̀ lọ́la fàlùbáríkà sí ọ̀bọ̀ lọ́la fàlùbáríkà sí ọ̀bọ̀ lọ́la fàlùbáríkà sí ọ̀bọ̀ lọ́la. gbogbo ṣẹ́kíṣẹ́ tá a bá ń ṣe èyíkéyìí ìmọ̀ tá a bá ń gbà ọlọ́run kó bá wa fàlùbáríkà sí àmín ọlọ́run. ojú òní tiwa a sì ní báláyé fọwọ́ tì í lágbára ọlọ́run lọ́la láwùrà bí. ó dà náà abala àkọ́kọ́ mo ní òyìnbó láàfi ṣe kí la sì ṣe lórí ètò lọ́jọ́ tòní ní bí a ti ṣe CV, how to prepare your own CV. ó dà ẹ jẹ́ kí n mọ̀ mú ní ṣísẹ̀ntẹ̀lé lédè òyìnbó ẹ mọ̀ fọkàn bá mi bọ̀. How do you prepare your own CV? First, let's answer the question, what is a CV? Oyinbo people will call it curriculum vitae. Curriculum vitae. It loosely translates to course of life. Course of life. That is the entire stretch of your life's journey, starting from where you were born, your age, where you have lived, your local government, primary school, secondary school, university, professional accomplishments, publications, professional qualifications, and what have you. Now, there is also another document that we call resume. That is a more professional document that shows skills and education that is specific to a particular job vacancy. Say, for example, the entire course of your life may be such that you have been, for someone like me, I've been an engineer at some point in my life. I've been a broadcaster at some point in my life. And then I've been this and that. Now, a CV will encompass everything, right? But a resume will be more tailored towards a particular job I am applying for part-time. Say I'm applying for the role of current affairs head in a broadcast station. The arrangement of my qualifications, of my professional experience will be speaking to that broadcast role. Now, if I go present a CV and then it details my years of work in the civil engineering profession and whatever it is I do with the engineering profession nowadays, that will be me shooting myself in the leg. Because at the end of the day, I will not be doing justice to, I will not be showing myself capable of fitting into this role. So I would be focusing largely on what I have done broadcast-wise and then leaving out what I do with engineering. If I were to be applying for an engineering role, I'll leave out the broadcast part, which is irrelevant to a vacancy in the engineering profession, and then focus on the engineering profession. Do you understand? So that's the slight difference between the two. In most cases, people would use curriculum vitae CVs
for academic applications. Say, for example, you're applying for a job in an academic environment. They want to know the entire course of your life. You are applying for an academic grant, stuff like that. You want to detail all of your life's experiences that shows all of the core competencies that you have and all of that. But if you're talking resume is a much more professional document. It's not academic in nature. The CV is academic. The resume is more professional in nature, tuned towards showing that you're particularly qualified for an open role. Do you understand? Okay, so let's take the issues one after the other. Before you start preparing a CV, well, we might not finish this topic today, but I'll try. When preparing your CVs, let's start from a few questions that people always have. If you are preparing a resume, for example, except it is clearly stated that you detail your age, you may want to leave that out. Yeah. You may want to leave that out. Just leave it out. Except it's clearly detailed. You want to leave out you also want to leave out your marital status. Except it is clearly detailed. You also want to leave out your religion. Except the job has something to do with your religion. I'll tell you why you want to leave out these things. Number one, aside being irrelevant information, because the professional environment does not exactly care if you are a Christian or a Muslim. It cares more about your professional qualification for the job. Do you have the capacity it requires? Now, in some instances, you see a job specifically state that this job is for people 26 years and below. Or you hear that the applicant must not be older than 30 as of the last month before this application. Something like that. Now, in those cases, you have to clearly specify how old you are, when you were born, your age and all that. You have to specifically put it there. But except it is stated that way, you want to leave it out. Why am I advising to leave it out? One, the information is irrelevant when you compare with how much professional capacity you bring to the table. Number two, it raises unnecessary biases around you. Let me explain. Say you're applying for a job somewhere and it was not expressly demanded that you state whether you're a Christian or a Muslim. Then you put it there that I'm a Christian. And then the person who is reviewing your application finds that, well, this person is this, and then that person happens to be a fanatical Christian. Then he feels, no, I don't want a Muslim. It raises unnecessary biases that may cloud the correct perception of your capacity professionally. Take that. Number three, there are situations where, in fact, lots of situations nowadays where employers use softwares, AI to read your resumes. They use those tools to analyze your qualifications. So your resume does not have any human interaction until the software has already shortlisted and said, I found these people to be qualified. Now, how does the software analyze you? It analyzes the information you provided in line with the needs of the job. So it compares your professional capacity, as is explained in your document, with the professional capacity that the job requires, as is specified in the template. I hope you understand. There's a standard already outlined. Say, okay, for someone we are going to employ, this person must be this, must have so number of years of experience working this role. This person must have a certificate in this person must be this person must be that. Now, the moment the software goes in there, the problem with softwares is that they have no human bias. The human mind, you may be looking at a person who is not totally qualified, but you're thinking, well, tabade wudada, tabafi ele patch ele, ude se ko gbe o. The software does not have any human bias. It just reads the document at face value and decides whether you are fit or you are not fit. So if you now overload your resume with too much irrelevant information that does not exactly have any bearing with your professional capacity,
you run into problems. You run into problems. A software may just read you wrongly and decide to not shortlist you or years of education. How do I arrange them? You arrange in descending order from the most recent. I don't know if descending is the correct word to use, but you arrange from the most recent. When arranging any of your information on your resume or your CV, you arrange with the most recent first. So your last job is the one you will mention first. 2022 to date. Worked as Kiniko in so and so and so and so and so place, right? So you go down. Most recent first, then the next most recent, the next most recent, the next most recent, until the oldest one, the newest. So if you're putting in your educational qualifications, you start with the newest one. If you got a certificate in the year 2025 January, you are supposed to put that certificate first. It's the most recent. And the reason you put it first is that your most recent qualification, your most recent work experience speaks more directly to the situation on ground than the very old one. Do you understand? Okay. That's number 2. Number 3. Now, number 3, one other thing you must note when preparing your document, CV, resume, and what have you, is there's a part of that document when you start. After your biodata, there are several samples there are several samples of CVs, resumes that people use, but there's always a part where you talk about yourself, your name, your whatever little biodata information that you are providing. There's always that part. Then there's always this part at the top of most templates that we use nowadays. At the top of the template, we call it several names. Some people call it career objective. Some people call it personal statement. Some people call it personal objective. Some people call it career goal. Now, in drafting this part, please deploy all of your intelligence and wisdom to draft this part. I'll tell you why. You see that simple paragraph, that very short paragraph. It's just about 2-3 lines in the most case. Some write as much as 4 lines, but I say that's an overkill. It's always a single paragraph anyway. Now, it is the first interaction that a human being or a software has with your document. It's the first one. You see, much of the biodata that you put up there, go find out from most recruiters. We rarely look at them. You just look at the name. Yes, the name is up there. You have seen that name. And then you want to quickly take a glance at that brief that you see up there. Now, I want you to compare personal objectives, career objectives, personal statement. I want you to compare this with something we call an elevator pitch. We call something an elevator pitch. I'll explain the idea of an elevator pitch to you. Now, say you've been looking for an opportunity of a lifetime. Say you've been looking for a very big man who could help your career, who could help your business, who could help whatever it is. And then you walk into a building, maybe in Lagos. You just visited Lagos and you walked into a building. As you enter like this, you press the button to the elevator, and as the doors opened, there face to face in front of you is the man who could help your career, who could move you from point A to any point you want to reach in life. Now, you have between the time the elevator started moving to the time both of you will get off the elevator to make a very strong first impression on that person. Now, by way of first impression, it will be introduction, Abi. Introduction, my name is this and that, Abi. Now, many people who understand the concept of pitches already know that it is the shorter and more compact, the better. Do you get what I said? The shorter, the more compact,
the better. If you could squeeze down as much information about yourself into a single statement that reverberates, that reminds a person of the kind of person you are, that talks largely about your professional goals, the better the impression you make in the mind of that person. So when you find people writing personal statements, career objectives, and saying, I want to be diligent at work, I would love to work under pressure, I want to work in a dynamic work environment where professionalism is rewarded so that I can contribute my best possible to the progress of the organization. You have said a lot, but you have said nonsense. That is because, in the first place, diligence is a prerequisite for keeping your job. It's a prerequisite now. It's a prerequisite. Diligence is a prerequisite for keeping your job. So if you are not diligent, you won't keep your job anyway. If you don't work under pressure, you most likely will lose the job. So you've got to work under pressure, you've got to be diligent, you've got to be honest, you've got to contribute to the development of the organization. So those are jargons. I also want you to compare the personal statement, the career objective, with another general mistake that we make, particularly at interviews. You attend a job interview, and then the interviewer says, let us meet you. Tell us about yourself. And you start from, my name is Olubukola Olawumi. I attended Baptist Primary School, Isale Dofian, in what. From there, I moved to Kinika Secondary School, Kinika. I can bet one or two of the people on that bench interviewing you would be bored to death by the time you finish all of that long line of inanities. Those are irrelevant information. You are at a job interview. They want to know your professional capacity. They want to know you as a professional, as someone with professional capacity. Describe yourself. My name is Olubukola Olawumi. I'm a consummate broadcaster with specific interest in Yoruba news, Yoruba newspaper review. I have done 2 years in the industry across this and this and this. I did this while in the industry. That is you speaking specifically about what you are, what you have done, and what you aspire to do. And again, where your specific interests lie. You know, if you're a data analyst, I am so and so person. My name is this and that. I'm a data analyst. I have core competencies in Python, Java, this programming, that programming. I've written numerous programs across this and that. Speak about yourself. Speak about professional accomplishments. If you take this route, I can assure you, by the time you finish, say you make it a short introduction of yourself. By the time you finish, you most likely have 50% assurance that you got the job. The other details will just be how much salary should we pay, this and that, and then some interrogation of the fact that you stated. Do you understand? So your career objective or personal statement must be a very brief, very compact, very professional introduction of yourself. Very brief, very compact, and very professional introduction of yourself. Again, very brief, very compact, and very professional introduction of yourself. So all of those talks about being diligent, working under pressure, bala bala bulu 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 bulu, they are irrelevant. They are useless. They are useless. Number 4 thing, and just did elimination by substitution, and then handed it back to the new person. So you just carry an overused CV whose only distinction is the name that it carries. So in your life, endeavor to prepare your CV by yourself.
endeavor to prepare your CV by yourself. Right? So, take these lessons to heart. Take them to heart. Begin to ruminate on them. When I come again next week on Káràkátà, I'm going to do a lot of explanation again about how to prepare your own resume, how to prepare your CV, how to, present your information for a job and what have you. And then we're going to look at clear examples of CVs. Of course, thank God for our audiovisual nature, so I can show you CV samples that you can work with, resume samples that you can work with. But for now, digest this information, and then you should endeavor to prepare your CV by yourself. Don't forget, this is Káràkátà on Radio Afenju. We'll be right back. ẹ káàbọ̀ padà orí Káràkátà náà lẹ́sìn wáyé àti bọ́ aṣọ ìbólẹ̀ àti gbé tí yóò bá wọ̀ olóbùkọ́ láṣọ òsì wà ń bẹ̀ wọ́n. mo wà ń bí. olójú dúdú. nílò bóra báyìí ẹ̀yin tẹ̀ ń bá ta kírìmù bóra lọ́jà mú bọ̀ lọ́dọ̀ yín lọ́sẹ̀ tí ń bọ̀ kí ló dé. kò lè bo. bóyá ẹ̀yin ni. àrékọjá ti bá àwọn lẹ̀kan tó ṣú ọjà ẹ̀ kò lè bo kí ni ń bó ń bo ló ti fẹ́ bó. ara yìí yóò bò ó wà pupa. sọ ọmọ bòló. ní dàbí oyin kan sọlá. kọ̀tàn ìkọjá yìí. olórí kẹ̀kẹ́. ó dá alábala lẹ́ẹ̀kejì yìí ẹja sọ̀rọ̀ pẹ̀lú àwọn olókoòwò kékèèké ẹja sọ̀rọ̀ pẹ̀lú àwọn olókoòwò kékèèké ẹja sọ̀rọ̀ nípa ó dàbí pé láìpẹ́ yẹn sọ̀rọ̀ nípa bí a ti ṣe àkọọ́lẹ̀ ìṣirò owó pẹ̀lú ọ̀gbẹ́ni àgbẹ̀ ọmọkùnrin àgírí àti kílẹ̀ kọ́njọ́ náà. a kọ́ nípa bá a ṣe lè ṣe àkọ́nitọ́mọ rẹ̀ àbẹ̀yàn rẹ̀ kan láǹfààní àti dá lókòwò kó wá sọ pé torí pọ́n ti dá mi lókòwò òun ò mọ̀ ṣe dáńdáwì olókòwò gbogbo dáńdáwì. àsọ̀bọ̀ ṣe lè ṣe àkọọ́lẹ̀ owó wọn pé kí wọ́n lọ ọjà kí wọ́n wòye tí nǹkan tó wà nù ìsọ̀ wọn tó kí wọ́n mòye tí wọ́n ń tà kí wọ́n sì ṣe àkọọ́lẹ̀ rẹ̀ orí àkọọ́lẹ̀ tẹ ṣe lẹ́mọ̀ tẹ̀síwájú lé lórí pé lọ́jọ́ báyìí mo ta nǹkan báyìí bó jẹ́ kúlí lẹ́tà ẹyọ kan bó jẹ́ ẹ̀pà lẹ́tà ẹyọ kan bó jọ́ tẹ bá ta káàdì ẹ̀kọ́ sí ìgbà tẹ́ bá fi ṣèṣirò owó tẹ́ bá fi owó oníkálukú wọn ẹ ti mọ̀ wípé èrè tó bá ṣẹ́kù ńlẹ̀ tiyín ni ṣùgbọ́n ojú owó tẹ́ fi ra ọjà ẹ̀ ti yọ ńgbẹ̀ wá ti wá yọ èrè yín òun ẹ̀ wàá pín èrè yín sí bó ṣe yẹ kẹ́ ẹ pín yìí tí ó padà sórí ọjà yìí tẹ́ fi sínú àkáǹtì ilé yìí tẹ́ fi sínú àkáǹtì tara yín àti yìí tẹ́ fi pamọ́ bẹ́ẹ̀ ṣe pinnu a ṣàlàyé fún wọn bó ṣe yẹ kí wọ́n ṣe é pẹ̀lú àwọn ilé ìgbowó alábọ́dé náà tí a mọ̀ sí POS náà a kọ́ wọn báwọn náà ṣe lè ṣe àkọọ́lẹ̀ okòwò wọn tí a tiẹ̀ sọ nípa bó ṣe lè mú àǹfààní tó pọ̀ wá fún wọn tó sì lè yọ wọn nínú ewu torí tó bá ń ṣerú òwò bẹ́ẹ̀ bó bá lákọọ́lẹ̀ ǹjọ́ tí o lè bá wá sọ́dọ̀ rẹ tó o sì ṣàkọọ́lẹ̀ rẹ̀ pé ẹni báyìí ló wá gbowó máa wá sọ pé àbáyìí báyìí ló ṣe ṣẹlẹ̀ o lè ṣàlàyé pẹ̀lú into kọ́ọ́lẹ̀ àti àmì ìdánilójú Mr. Esteem Tèyítáyọ̀ gan fi yé wọn wípé ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn máa ń fi ọgbọ́n ya àwòrán bóyá àwọn ṣàkíyèsí pé ẹni tó wà yìí
ìdúró rẹ̀ ò tó in tó fẹ́ ṣe wọ́n ní ó sì yọ wọ́n nínú ewu pé torí njọ́ tárákùnrin ọ̀hún wá níṣe ni ó ṣe owó láti orí àkáǹtì èèyàn kan tó sì ṣe sí ibòmíì ó wáá fi ọgbọ́n gbà lọ́dọ̀ àwọn nígbà tọ́lọ́pàá sì déwájú àwọn báyìí la rí pé iléeṣẹ́ yín ṣe pẹ̀lú èèyàn kan báwọn ní òótọ́ ni ṣùgbọ́n àkọọ́lẹ̀ wà kódà àwòrán ẹni ọ̀hún rèé lọ́jọ́ tó wá wọ́n ní eléyìí ran àwọn ọlọ́pàá lọ́wọ́ lọ́nà tó pọ̀ láti rí ọmọkùnrin nítorí pé àwòrán rẹ̀ ti wà ńlẹ̀ bó ṣe rìn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi pè nọ́mbà rẹ̀ wà ńlẹ̀ so eléyìí náà fi tọ̀ ọ́ tí wọ́n fi wá padà gbámú níbi tí ó ti bu ìwà ìbàjẹ́ míì náà lọ́lọ́run tún fi dè páńpẹ́ fún wọn ní so bẹ́ẹ̀ lọ oríṣiríṣi ni wọ́n là kalẹ̀ fún wa bá a ṣe lè ṣe àkọọ́lẹ̀ bá a ṣe lè jèrè nídìí okòwò wa tó sì jẹ́ wípé a kọ́ ọgbọ́n lọ́pọ̀lọpọ̀ níbẹ̀. já sọ̀rọ̀ nípa ọgbọ́n kíkọ́ gẹ́gẹ́ bí olókoòwò ẹbí mo lọ gan lẹ́yìn ọ̀sán inú sórí ní àìpẹ́ yìí bẹ́ẹ̀ni èmi rẹ lọ ọjà kan láìpẹ́ yìí ńgbà wá débẹ̀ ń tá a ṣàkíyèsí ni pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ìrìn àjò tí ò pé ìrìn àjò wákàtí kan ìyàtọ̀ tó ṣeé ṣe kó wà nínú owó ọjà ń bẹ̀ sí ká sọ pé a wà ní ìlú Òṣogbo àwa rìnrìn àjò tí ò tó wákàtí kan lọ sírú ìlú Ìfọ̀n ìyàtọ̀ tó ṣeé ṣe kó wà nínú iye tí wọ́n tajà níbi tá a ti gbéra sí ibi tá a lọ nírìn àjò tí ò pé wákàtí kan àtàlọ́ àtàbọ̀ a máa pọ̀ ju wákàtí kan lọ gbà mí a máa pọ̀ ju iye wákàtí kan lọ. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n bí mò ń lọ ni pé gẹ́gẹ́ bí olókoòwò ó ṣe pàtàkì ká máa kẹ́kọ̀ọ́ ojoojúmọ́ nídìí okòwò wa. bẹ́ẹ̀ni ẹ̀kọ́ wa póríṣiríṣi. bẹ́ẹ̀ni. lára ẹ̀kọ́ ni ká jí láàárọ̀ ká pe ọjà èlò ni ọjà yìí dà lónìí. ó ṣèrànlọ́wọ́ méjì fún ọ àkọ́kọ́ kò ní jẹ́ kó ra ọjà tí ó di wàhálà sí ọ lọ́wọ́ kò ní jẹ́ kó ra. kò ní jẹ́ ó tàtàkùtà. tọ́wọ́ àtàtán tọ́wọ́ àdọ́jà tí ó wà ní pé owó tó fi morogo sotiye kò wá ní kára wọn. ẹ̀kọ́ alákọ̀ọ́tọ̀ gbọ́dọ̀ mọ̀ kọ́nu lójoojúmọ́ ló gbọ́dọ̀ mọ̀ kẹ́kọ̀ọ́ tí ń ṣẹlẹ̀ lọ́jà àbòmíì tí ó fi mọ̀ ṣe mọ̀ gbogbo ọjà ló fara wọn dání. ọjà tí à ń ná ní Alékúwọdò nílùú Òṣogbo ó ní nǹkan ṣe pẹ̀lú ọjà Tifọ́n bẹ́ẹ̀ ni Tifọ́n ní nǹkan ṣe pẹ̀lú ọjà Ìrẹsà ní nǹkan ṣe pẹ̀lú Tòkò tí nǹkan kan bá fi lè wáyé ní ọjà Òkò fún àpẹẹrẹ ó súnmọ́ kí nǹkan òun ó nígbà téèyàn domi orí ni yóò sàn délẹ̀ ó súnmọ́ kí nǹkan òun ó ṣẹlẹ̀ lóṣogbo bẹ́ẹ̀ bá fi ní iṣu tí wọ́n wá látòkò ẹ gbúrò rẹ̀ lóṣogbo wíwọ́n tó wọ̀n ẹ gbúrò ẹ̀ lóṣogbo ẹ gbúrò pé iṣu tí wọ́n lóòótọ́ ẹ gbúrò ẹ̀ lóṣogbo ló ṣe jẹ́ pé ẹ̀kọ́ àkọ́kọ́ ni ẹ̀kọ́ kíní ń ṣẹlẹ̀ lọ́jà abòmíì ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́ tó gbọ́dọ̀ mọ̀ kọ́ lójoojúmọ́ nù. mo tiẹ̀ wá lọ́rọ̀ lórí ìyún ní pípe ara ẹni láti máa mọ bí ó ṣe ń lọ nínú ọjà lóòótọ́ ló dára ṣùgbọ́n ìwà àìbìkítà àti àìláání ọ̀pọ̀lọpọ̀ ọlọ́jà náà tún ti wá pọ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí fún àpẹẹrẹ ní ọjọ́ kan ó ta sí mi létí nínú ọjà kan ní Òṣogbo lọ́jà òun wà níbi tí mo dúró sí kí ẹ ti mọ́jà fún mi àwọn tí wọ́n mọ̀ ń mọ́jà fúnra wọn bóyá a lọ sí ìsọ̀kan tó tóbi àwa fẹ́ ra òróró a fẹ́ ra ìrẹsì a fẹ́ ra magí wọn wá ti bá wa múlẹ̀ tó sì jẹ́ wípé oye owó kan ni wọ́n mú mo ti in tí Ọlọ́run fi yọ arábìnrin ọ̀hún ni wípé ń ṣe àtẹ̀jíṣẹ́ owó lọ́wọ́ ni ìpè wọ orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọlọ́jà pé ọjà báyìí ṣe ẹ̀ tì ní lọ́wọ́ oye báyìí ti gùn o ẹsẹ̀kẹsẹ̀ ló sọ wípé kí wọ́n bá ọmọ yọ ọ́ lẹ̀ nínú ọjà àwọn èèyàn ló wá sọ wípé kò lè ṣeé ṣe bẹ́ẹ̀ ṣé owó ti dọ́dọ̀ yín àbí ò tí ì dọ́dọ̀ yín àwọn òfowókun ní ó ní láéláé ilé ìfowópamọ́ ẹ ti tẹ eléyìí náà ó ti lọ ọ̀rọ̀ ìdìjà tó bẹ́ẹ̀ gẹ́ lọ́jọ́ tó jẹ́ wípé ìgbà táwọn èèyàn wá tó fẹnu sí wípé ṣé ẹ kúkú wá fẹ́ fi ilé ayé mọ́ ni wá lára lórílẹ̀‐èdè ní ká pé ìjọba gbé tiwọn lẹ̀ aráàlú ṣe tiwọn ntẹ́ ẹ̀
dẹ̀ béèrè kojú tó mọ́ tó yẹ pé kí n tó dé bí tí mo ti rajà mo ti sanwó. mo ti sanwó kí n kàn palẹ̀ ọjà mi mọ́ kí n mọ̀ lọ lóko ẹ wá ní dandan o mo gbọ́dọ̀ èmi ò lè fowó kun o. kódà jẹ́ mọ́ fi kún jẹ́ ń bàjẹ́ tí èèyàn bá pè yín tó ní èlò lẹ́ǹtà nǹkan báyìí lónìí tẹ́ẹ̀sì sọ yẹ tó sì kó owó fún yín tó sì rà sọ́dọ̀ yín tí ò tí ì wá gbé gbogbo kúrákútà yóò lè kọjá kẹ́ ẹ sọ fún un pé tó bá kọjá àkókò báyìí kẹ́ ẹ tó wá gbé nǹkan yín ẹ padà mọ́ sanwó stọ̀ owó pa báyìí gbé pamọ́ ni ó ti sanwó ọjà kò sí pé kò fowó kun gan mọ́ lẹ́yìn tẹ́ ẹ bá dówó ẹ̀ padà fún ṣùgbọ́n pé mo wá rà kalẹ̀ sọ́dọ̀ yín mi ò tí ì gbé ìwà déyìn ni mo fẹ́ gbé ẹ wà ní rárá o ó ti wọ́n irọ́ ní jálọ̀ o èrú ni o. ṣé òfin tiẹ̀ wà ń bẹ̀ ó yẹ ká lófin kó tó dé ṣùgbọ́n jágbá bí wò ẹ ti gbowó sọ́wọ́ ẹ ti fi ṣokòwò míì ká léèyàn fẹnu rà tí ò tí fún yín lówó yóò sì sanwó àgbọ̀yàn ẹ ti gba owó lọ́wọ́ ẹ̀ ẹ ti fowó ń tajà míì ẹ ti fowó yẹn tajà míì kò mú wà ọmọlúwàbí lọ́wọ́ mọ́ ká wá sọ pé lẹ́yìn owó tá a ti rí lò tó ti wúlò fún wa tó ti tọ́lọ̀ ti ní ká fi pa owó mi ẹ tó ti jèrè lórí owó ọ̀ngẹ́ ẹ wà dé padà ẹ wà ní rárá kò ní bẹ́ẹ̀ mọ́ ọlọ́ngàn bọ̀ ò nífẹ̀ẹ́ sí. àrékọjá ti balẹ̀ tó ṣe njọ ẹ ti gbowó ẹ ti tajà o pé ẹ wà mọ̀ pé ń padà bẹ̀rẹ̀ sí gba owó gbígbé pamọ́ lọ́wọ́ yín o ṣùgbọ́n wọ́n ti rajà kalẹ̀ sọ́wọ́ yín ẹ fi yín sọ́kàn sọ́wọ́ àlàáfíà yín ó ṣe pàtàkì. ẹlẹ́ẹ̀kejì lára ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ mọ̀ kọ́ ni kí ni àwọn ìyàtọ̀ tí ń bá okòwò ṣíṣe láwùjọ. fún àpẹẹrẹ àkókò kan ni àwọn iléeṣẹ́ kan dé tí wọ́n ń gbé POS fáwọn èèyàn ẹni dákọ̀ tó yẹ kí bẹ́ẹ̀ bá sẹ́ndì owó sí pápápá lówó ti wọlé. ẹni tó bá ní okòwò lásìkò náà báwọn èèyàn ṣe ń gbọ́ bẹ́ẹ̀ lóníkálukú náà ń sáré káàkiri láti lọ gbà kí nìdí torí pa àti bá débi cashless ńgbà náà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó fẹ́ wá rajà lọ́jà transfer ló fẹ́ ṣe. ṣetán àti ṣe àtẹ̀jíṣẹ́ owó. ṣùgbọ́n mo ti sẹ́ndì owó mi ò tí ì rówó ó ń dìjà nínú ọjà ló fi ṣe pàtàkì nígbà náà kí èèyàn ó máa lo àtẹ tó jẹ́ pé bí wọ́n bá ṣe ń tẹwó báyìí bẹ́ẹ̀ lẹ́sìn mọ́ rí. lára àwọn ẹ̀kọ́ tó gbọ́dọ̀ mọ kọ́nù gẹ́gẹ́ bí olókoòwò pé àwọn ọgbọ́n tuntun lówó làwọn èèyàn ń dá nídìí okòwò ní ìsìn tókòwò wọn fi ń tẹ̀síwájú bó o bá ti mọ àwọn ọgbọ́n táwọn èèyàn ń dáhùn ìwọ náà ó lè mọ fọkàn bá bọ̀ ó lè mọ fojú ó lè mọ dá ọgbọ́n lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ó lè mọ dọ́gbọ́n lọ ṣùgbọ́n tó o bá mọ bí ṣe ń lọ nídìí okòwò táwọn èèyàn ń ṣe yóò bá bọ̀ wọ́n ní ẹni tí ò mọ bí ẹgbẹ́ ẹ̀ ti ń là yóò sáré kú náà ni yóò sáré kú ni o èèyàn dààmú gan o torí pé ọgbọ́n táwọn èèyàn ń dá sí tó kò fi rọrùn fún wọn ó lè jẹ́ ìdí táwọn èèyàn ò fi wádọ̀ tiẹ̀ mọ́nu ń bọ̀ jẹ́ pé sẹ̀mọ̀ ibi tá a bá lọ tá a transfer sí wọn tí wọ́n ti fi tayọ̀tayọ̀ gbà á tí wọ́n ní ẹ̀ ní sùúrù kárí kẹ́ tó lọ tẹ́ẹ̀sì jókòó bíi wákàtí kan tí wọ́n sì rówó tẹ́ẹ̀sì lọ́bì kan ó yẹ pé ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ẹ̀sì àkáǹtì nọ́mbà wa rí tí wọ́n sì sẹ́ndì owó tẹ́ẹ̀sì gbọ́ tó tí wọ́n sì ní ó ti wọlé o àti rí o bọ́ba dìjọ́ mi ọ̀dọ̀ ẹni tí owó ti dáhùn ní ẹsẹ̀kẹsẹ̀ bó bá jẹ́ mi náà ńkọ́ lẹ́yìn ó lọ ibẹ̀ ní padà sí. ó lè jẹ́ pọ́gbọ́n kan táwọn èèyàn ti ń dá ni làwọn èèyàn fi ń lọ ọ̀dọ̀ wọn tí wọn ò fi wádọ̀ ẹ̀ ìwọ náà mọ kọ́gbọ́n bí nǹkan ṣe ń lọ láwùjọ bí tó ti ṣòkò kó lè sún wájú kì í ṣe kákan sùn sójú kan náà o gbọ́dọ̀ lè mọ bí nǹkan ṣe ń lọ kó lè tẹ̀ wájú nídìí okòwò mọ béèrè lójoojúmọ́ ọgbọ́n wo làwọn èèyàn wá tó ń dá báyìí. yorùbá pé a béèrè ọ̀nà ìṣìnà. kì í ṣìnà ọgbọ́n wo làwọn èèyàn tó ń dá báyìí ìlànà wo làwọn èèyàn tó ń tẹ̀lé báyìí bóò la tún ṣe ń ṣe báyìí sọ̀rọ̀ mi yé bí àti tẹ̀síwájú lẹ́nu okòwò nù. ẹlẹ́ẹ̀kẹta tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ ni pé àwọn ìtẹ̀síwájú wo ló ti bá ìmọ̀ ẹ̀rọ tó lè ran okòwò lọ́wọ́. àwọn ìtẹ̀síwájú wo ló ti bá ìmọ̀ ẹ̀rọ tó lè ran okòwò lọ́wọ́. ìtẹ̀síwájú ti pọ̀ ń di ìmọ̀ ẹ̀rọ gan. bẹ́ẹ̀ni. ìtẹ̀síwájú ti mú kí ayé ó lujára ìtẹ̀síwájú ìmọ̀ ẹ̀rọ ó ti mú káyé ó kanra wọn
tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ẹni tí ń tajà ní ìsìn àti orílẹ̀-èdè bí wọ́n ti ṣe gan ló ti rà tó wá jẹ́ pé ńgbà tí wọ́n kọjá ẹ̀dẹ́ ó déwó ju tọ̀dọ̀ rẹ lọ tó jẹ́ pàtọ́wọ́dọ́wọ́ ló rà mọ̀ wádìí àwọn ìtẹ̀síwájú wo ni ń wáyé nínú ìmọ̀ ẹ̀rọ tó lè ran okòwò mi lọ́wọ́ sọ ọmọ tó lè ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tí ò ní lè ṣe kíní láwọn tó jẹ́ pé wọn ò kàwé ṣùgbọ́n tẹ́ bá rókòwò ẹlòmíì ó ti bímọ tó lè bá a ṣèwádìí tó lè bá a ṣe àtúntò ọjà rẹ̀ tí ó sì sọ bí ó ṣe ń lọ tí ó sì nítumọ̀ kìkìdá akẹ́kọ̀ọ́ ní ìwọ náà lọ sùkú torí kéèyàn mọ́ bá a jìyà làṣẹ yá mọ́ jìyà lọ́fà ìwọ náà lọ sùkú jókòó nǹkan báyìí bó làṣẹ dọ́gbọ́n sí tí ó fi ní tẹ̀síwájú ara ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ mọ̀ kọ́nu ó ṣe pàtàkì Olúbùkọ́lá kí ló kù tó fẹ́ sọ já lọlé. kò sí ẹ ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti ibi abala aláàkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì náà ni a ti rí nǹkan pàtàkì dìmú ṣẹ́yìn náà ti wá rí báyìí pé káràkátà wà fún ìtẹ̀síwájú yín kẹ́ ẹ lè bá gbọ́n kẹ́ ẹ sì lè bá mọ bẹ́ẹ̀ tí mọ̀ làmìlaka nídìí okòwò yín ọjọ́ ìṣẹ́gun tó ń bọ̀ tá à ń pè ní Tuesday lèmi àti yín ó tún jọ pàdé lórí àtẹ ìkan náà mú sọ pé títí láìkí bó ṣe sọ ó ní èmi àti yín. irọ́ èmi àti yín àti ọ̀gá mi láòtújọ pàdé láòtújọ pàdé lórí ètò yìí mo gbà á ládùúrà pé títí dìgbà náà àmọ́ ọmọ ṣe o owó wọn ò ní dàrú kò sì ní di tẹni ẹlẹ́ni Olúwabùkọ́lá Ọláwùmí lórúkọ tèmi jẹ́ ọmọ ìjẹ̀ṣà òṣèré onílé òbí ọmọ ẹlẹ́ni àti ẹ̀ka ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ wọn níjẹ̀ṣà orídìí ìṣáná pé ilé lẹ́rú ọba ti mú náà lọ sóko ẹ̀ káàbọ̀. tó ẹ ṣeun tó ẹ darapọ̀ mọ́ wa lórí ètò lọ́jọ́ tòní ìtẹ̀síwájú yín jẹ wá lógún a ó sì mọ gbìyànjú láti rí dájú pé ẹ̀ ń tẹ̀síwájú a sì ń gbé yín débẹ̀ àwa náà ràn yín lọ́wọ́ láti mọ tẹ̀wájú ẹ mọ́ gbàgbé láti lọ tẹ̀lé wa káàkiri àwọn tàtẹ̀ ìbánidọ́rẹ̀ẹ́ wa lórí Facebook rédíò Àfínjú lórúkọ page wa ẹ lọ like kẹ̀kẹ́ follow ẹ gbogbo ètò wa pátápátá ló wà ń bẹ̀ bákan náà lórí YouTube rédíò Àfínjú lórúkọ channel wa ẹ lọ subscribe sí bákan náà ẹ lè gbọ́ audio stream wa lórí ohun lásán nìyẹn lórí website www.afinjufm.com kétékété lẹ́gbọ̀ọ́ wa ń bẹ̀ tẹ́ ẹ sì gbàdọ̀ wa. Adédayọ̀ Oderinu ló kọ́ mi ọmọ ọlẹ́sẹ̀ kò jọ mọ́nù